àbọrú àbọyè o. Ifá kíkì lójú ọpọ́n, ògbè ká, ògbè lọ́wọ́ ọ̀tún, ọmọ ìkà lọ́wọ́ òsì, táwọn babaláwo papọ̀ tó di ògbè ká. Ifá ń pé oníbèrè, Ifá ń pé kó lọ ṣe ẹbọ. Ifá ń pé kó ní bèrè, kó lọ ní okùn ìjárá, kó lọ ní ẹ̀wọ̀n méjì, kó lọ ní àkùkọ adìyẹ, kó lọ ní èèwọ̀, kó lọ fi bọ èṣù, kó lọ ní okùn ìjárá, ẹ̀wọ̀n méjì, kó fi kẹbọ orú òkété. Ifá ń pé oníbèrè kọ́ Ifá ń pé kó rúbọ torí àkóbá, kó rúbọ torí àdúnmọ́, kó wá rúbọ torí akúrọ́mọ́ ní tako ní. Torí Ifá ń pé ìrìn àjò rèé lẹ́sẹ̀ oníbèrè, Ifá ń pé kó ṣẹbọ kó tó lọ. Ẹyẹlé lẹbọ ẹdìyẹ lẹbọ àpàtà àpíté òwò tèṣù, gbèkágbèká là ń kálá, gbèkágbèká là ń kákàn, onílà àkọ́ká ní wa wò gbọngbọngbọn tó jì ìlú ìwà kàn. Adífáfọ́ Ọ̀rúnmìlà bàbá ń ṣá lọ sájò tó jì ń gbọ́rọ̀ bí ẹrí. Ọ̀rúnmìlà rèé, òun ló ń lọ sájò tó jì gbọ́rọ̀ bí ẹrí. Ẹbọ ni wọ́n ní kó rú, ẹbọ ni wọ́n ní kó ṣe. Wọ́n ní àjèrè kọ́ kó rúbọ, ó máa mú orí lọ́pọ̀lọpọ̀ bọ̀, ṣùgbọ́n kó rúbọ torí àkóbá, kó wá rúbọ torí akúrọ́mọ́ ní tako ní, kó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kó fi kẹbọrú, kó fi kùn jára, kó fi kẹbọrú. Ọ̀rúnmìlà sílẹ̀ ẹbọ lè rúbọ. Ìgbà tó Ọ̀rúnmìlà ń lọ, arìnrìnàjò dẹ̀ l'Ọ̀rúnmìlà, lílọ tó ń lọ inú igbó ló wà tó fẹ́ gbà jáde sílùú. Ó wá rẹ̀, ó wá ní kóhun sinmi. Ibi tó ti ní kóhun sinmi sí ló ti rí okùn tí wọ́n so. Okùn náà ṣe ló gùn lọ. Ọ̀rúnmìlà wá ń fà á. Ibi tó Ọ̀rúnmìlà ti ń fa okùn yìí kò mọ ibi tó kùn jáde sí. Ibẹ̀ ni ẹyẹ kan, àwọn aṣọ́gbó, àwọn èèyàn wà àdúgbò tó ń ṣọ́gbó, wọ́n dẹ̀ fẹ́ yẹ dọdẹ síbẹ̀. Ẹyẹ ò rí. Ibẹ̀ ni ẹ̀ ti rí Ọ̀rúnmìlà, ìyẹn bá bẹ̀rẹ̀ sí ní ké òun mólè, òun mólè, òun mólè. Báwọn aṣọ́gbó bó ṣe yọ sí Ọ̀rúnmìlà nìyẹn, bó ṣe mú Ọ̀rúnmìlà nìyẹn. Wọn ò fi nípe méjì, wọn ò jẹ́ kí bàbá kọ́ Ọ̀rúnmìlà kó ríjọ́. Bàbá mú Ọ̀rúnmìlà dílé Ọlọ́fin. Ìgbà tí Ọ̀rúnmìlà máa délé Ọlọ́fin, wọ́n bá ní kó ríjọ́. Ọ̀rúnmìlà ní ẹ ṣé o. Ó ní okùn ìràwọ̀ ló ń wá wà ṣe. Òrìrì ń ké pé òun mólè, okùn ìràwọ̀ ló ń wá wà ṣe. Okùn ìràwọ̀ ló wá wà ṣe kẹ̀. Ẹ ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ èṣù bá ní ṣé ẹ̀rí kan tí arákùnrin rí ni pé kò jalè. Bó ṣe dá Ọ̀rúnmìlà lẹ̀ nìyẹn. Bí ní Ọ̀rúnmìlà ṣe ń jó tó ń yọ̀ nìyẹn. Ó ń jó, ń yọ̀, ń yọ̀, ń jó. Ó lóun á tẹ́bọrú, wọn ni wọn kẹ̀ ń tẹ́bọrú bẹ́ẹ̀ bó bá dá àṣẹ láàrin aláwo wọn yin fáyín Elédùmarè ọba àgọ̀tọ̀. Ó ní àgbèká là ń kálá, gbèkágbèká là ń kákàn. Onílé àkọ́ká, òun ní wa wò gbọ̀ngbọ̀ngbọ̀n tó jì bí ìwà kàn. Dífá Ọ̀rúnmìlà, ó ń ṣá lọ sájò tó jì gbọ́rọ̀ bí ẹrí. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe. Ó lanu kótó, òun àwo bọ́ sí lẹ́nu. Ó ké òkun ẹ̀rọ̀wọ̀ mo wá wà ṣe, yéye òkun ẹ̀rọ̀wọ̀ mo wá wà ṣe. Òrìrì máa ń ké póhun mo lè, òkun ẹ̀rọ̀wọ̀ mo wá wà ṣe. Bẹ́ẹ̀ ni Ifá sọ ń bẹ̀, Ifá fìyẹn tì. Ifá ń pẹ́ ẹni tá dáfà ẹ̀ fún kọ̀ gbèká, Ifá ń pé kó rúbọ. Ifá ń pé kí ìyẹn lọ rúbọ. Ifá ń pé kó lọ bọ ọ̀kọ́ ọ̀run bẹ̀. Ifá ń pé bó bá sì ní ìyá láyé tó sì ní baba láyé kó lọ ṣe ìkẹ́ wọn. Ṣùgbọ́n bó ní wọn láyé mọ́, Ifá ń pé kó lọ bọ ọ̀kọ́ ọ̀run. Ifá ń pé torí Ifá ń pé ẹni nǹkan, Ifá ń pé wọ́n máa bọ ẹnu fẹ́ eléyìí, wọ́n máa bọ ilẹ̀ fún. Bẹ́ẹ̀ kẹ̀ bójú obìnrin ni wọ́n máa bọ ìyámọ̀pọ̀ fún, bójú ọkùnrin wọ́n máa bọ ẹsẹ̀ kẹta fún. A súnmọ́ àwọn babaláwo ń bẹ̀, wọ́n ní bó ṣe ń ṣe. Ifá pé ilé ẹ̀kọ́ kó lọ ní pẹ́pẹ́yẹ kó fi kẹ́bọrú ń bẹ̀. Ifá pé kí yẹn rúbọ torí ìjáyà, káyà burúkú má bàa máa já ni. Ifá pé èrè ọ̀run ní mú lọ. Ẹ gbọ́ bí babaláwo tèmi ṣẹnu lé kó tó máa kí Ifá. Ògbèkálélé ọmọ Ògún, ògbèkálélé ọmọ Ọ̀já, ògbèkálélé ọmọ Ọ̀ṣì, ògbèkáròrò dálẹ̀ Ifẹ̀. Adífá fójúbọ kìíní, abùfójúbọ kejì, adífá fójúbọ kẹta. Ẹbọ làwọn náà rú, ẹbọ làwọn náà ṣe. Wọ́n ní kí wọ́n rúbọ káyé má bàa kọ̀ tí wọ́n lẹ̀, kí èrè ọ̀run má kẹ̀bà mú wọn lọ. Wọ́n ní kí ni nǹkan ẹbọ. Wọ́n ní pẹ́pẹ́yẹ lẹ́bọ, òkété lẹ́bọ, adìyẹ lẹ́bọ. Wọ́n sì lẹ́bọ lẹ̀ wọ́n rúbọ. Wọ́n ní báyà àbúrú kò ṣe ní sánmọ́ wọn. Wọ́n sì lẹ́bọ lẹ̀ wọ́n rúbọ.
ẹbọ wọn bá dà, wọ́n jó wọ́n yọ̀, wọ́n làwọn tẹbọlú, wọ́n ní wọn kì í tẹbọlú. Bẹ́bọ bá dà sí là Ifá yẹn Elédùmarè, ọba tẹ́ni ọlábẹ́ni ọláṣàgbégi omi, ògbèkárí lọ́mọ Ògùn, ògbèkárí lọ́mọ Ọ̀jà, ògbèkárí lọ́mọ Ọ̀ṣun, ògbèkárí òrò Ọ̀dálẹ̀ Ifẹ̀. Ifá fojúbọ ní àbókan, fojúbọ èjì, dá fojúbọ kẹta. Ẹbọ làwọn náà rú, ẹbọ làwọn náà ṣe. Èrò sẹpẹ ẹni gbẹbọ níbẹ̀ kó wá ṣẹbọ èrò sẹpẹ. Ẹ̀rí bí Ifá ṣe ń ṣe, bí Ifá ṣe ń sọ nìyẹn nígbàgbé Ifá sí àbúrò àbọ̀yè.